O ma da kuko ni ntalan wa ba fi pile annabi minhu wa muqtatami minhu to shele lara annabi wa muqtatami ati bitalan wa ba pari shemies yaumun ijo tabi annabi ijo kan ni tafarrasa fihi alfursu to se ipe awon furusu iran awon farisawa tafarrasa won riran isipaya ba won pe kini annahum ba won o qad unziru bihululil bu'si wan niqami wan niqami gbogbo ola ti won lo gbogbo agbara ti won lo ko sani ti o ma Roman conquer, Roman empire, Roman rule the world laye igba na inu won na ni Alexander the Great ti jade to ka kiri gbogbo aye to lo nfe conquer gbogbo aye amma kad unziru ikilo ti de ba won nipa pe kini albuusi ogun wa nikami ati inira nbo wa sele si ola won ati ran won aturuko won gugu e pada apare wa bata iwanu kisra awa ara lu kisra ta ma sifarisan ni bata won sun majuma kilo sele si won wa huwa munsadi'un iwanuhum ogiri won to se ipe laye igba na ko si nkan kan to gbajuma laye to ogiri ni bi iru ita American building sin ati itawon Israeli building sile Palestine gege be na lo giri na ti ri ko si ogiri laye ngba na to tobi to o wa majuma wa wa munsadi'un ni nto ti wolule ogiri to se ipe o lele eyan battalions o le ni 1000 awon ti won mo great war o si wa nu in ti won fi royin won gba na amma won majuma bata won majuma iwanuhum ogiri won wa wa munsadi'un o di nto ti wolule kashamli ashabi kisra alama ri awon ara kisra o wa da gege bi gera multe imi bo igba ti o ti e waye nigba ta annab muhammad de wan naru khamidatul anfasi min asafin omi awon sawata odo ni nilu kan tan pe ni sawata won bo won josin be lai meyi omo mama deba amoru jo te bi annabi wa muhammad sallallahu alaihi wasallam o mina khamidatul anfasi o din ti mimi re dinira min asafin nitori gbigbo na banu je to debo mi na alayhi wan naharu nin to sele si wan naru inna tawon ara farisa nbo awon majusi in to wa sele si mo ngo sahil aini min sadami o di n to se ipe ojubo re o di nkan ti o ku leyin to wa ku o wa di n to dabi oju odo omi nitori tutu re wa sa asa wa tal anga dajubu hayratuha awon ara asa wa ta sa ibanuje de ba won kilofa buhayratuha ojudo bibo won ojudo mi won gadat odin to gbe warudawariduha gbogbe wariduha gbogbe n to wa lo be
to fe lo mu mi ruda o pada wale belegeizi inazomi pelu iba no je inazami ngba ti won wo mi de be ka anna bin nari o ada bi nto sele sina ma bil ma min balalin bi gba tin to sele so mi ni ntori titutu bendi medi osinan nitori ibanuje wa bil ma'i o ada bin to sele so mi ma bin nari min dorami o da bin to nsele sinan tori gbigbona aye omi nigba ogbetan iwa ngbona inye oruku gbona aye na nigba okuta o wa tutu bi erofo bi etudo walijinu tahtifu walijinu awon anjanu taatifu won rin ka kiri lagbede meji sama wale aniwaru saati'atun be se ni imale nse ni mbureke ka kiri agba nla yi wala haqu yadhharu wala haqu ododo in safihan ara re njo na mimma anan ni nte yan le fojuri wa min kalimi ati nte yan le fenu so amu amu awon keferi won fa loju wa somu wa dileti fa ilanu libasha'iri lam ilanu libasha'ir onna ni ilu agogo abi ikede irodun nu pe won bi annabi wa muhammad lam o da gege bi igba ti ko sele si tusma wa ba wa barikatul inzari awon mana mana kilo tin sokale ni lam tushami o ada bi igba ti won ri min ba'di ma akhbara aqwama ka'inuhum leyin igba to se yipe ka'inuhum baba alawo won awon ti won wo yepe ti won wo yan rin igba na akbarahum won ti se niru won ti so nla abari akwama fawon eyan nipa nti o sele si won bi anna dinahumul besin won ti won gbe dani al muwaja lam o ti wo lam yakumi koni gberi mo wa ba'da ma ayanu fil ufuki min shuhubin leyin igba to ti han si won awon arawo lagbede meji sama kilo sele munqaddatin awon sokale bi oko wafkoma fil ardi min sonami dede ntin be lorile ile aye lo sa njo na gogo sa tin be nka aba gogo sa tin be nka aba njo na ti won fe bi anab muhammad ko si ti won ba tori re oge bole sallallahu alaihi wasallam hatta gada an tariqil wahyi munhazimun awon anjanu ti wa rin ka kiri agbede meji sama won wa pada wa majuma di en to se yipe ni sama ni won di eni ti won le loko minashayatini lawon anjanu yakfu isramu munhazimi ti won to oju pase ati ji oro gbo lenu awon malaika wa so fa won baba lawo ka annahum haraban awon anjanu ni ba won ara won se nle won loko ti won le won o wa da gege bi awon ti won bese awon ti won bese ere abutalu abrahatin lodo awon to pera won lakin leyin abrahatu e ja awon abrahatu golon bele o ka ba se ma bi won se mu ere nigba ta won eye ti won le won loko ti won mu ere gege be la won anjanu na se nsa ere aw askarun aw askarin abi won da gege bi omo ogun bila haso min rahataihi bila asa tale loko min rahataihi lati bi atele wo re mejeji annabi wa muhammad sallallahu alaihi wasallam nigba to le won iyen logun bada won po repete awon sahabi wa ba nabi pe ya rasulallah awon ara bi po ju wa lo tan ba si segun wa leni ko si tin je islam annabi wa na wa bai sayyidina ababakar sayyidina umar ati gugu awon sahabi won la won gbo tawon oku tawon nsari bo ti won si nsoro pe labbaika labbaika ya rasulallah
David wa annabi sallallahu alaihi wasallam annabi si ko wa dani ba o sa dua o si da bo se da gogo bi ta won keferin ni wa to touch won won wo lule eti won di imu won di o di won di won ri nkan kan ma ibe la won yin bo ti ko ti aga si tan yin allah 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 nabuzan nabuzan bihi ba'da tasbihin nabuzan jiju kani la nabi ju awon oko ni ba'da tasbihi leyin gba ti won shafoma bi kafihima la telewo re mejeji bi badni ima ninu atelewo re mejeji nabuzan musabbih oda gege bi jiju kani musabbihi feni to se tasbih min ahasha'i mulidakimi ninu agbedu ti won po jade ta lo nda won na la nabi yusuf sallallahu alaihi wasallam so di so man do bi re allah allah ja atili dawatihi ibe nla fe kan bahi ya sanadi wato je pile mi tabwa jati raasi raasi ori mi al khati'a ori mi ni to kun pelu opolopo asise tawajat mudari re wa be o iwo ojise nla sallallahu alaihi wasallam haja kal yawma al muhija al muhijat muhijatun inira idamu ipayin keke o sare wa sodo wa nabi njoka bani ahmat minka dumu'atu ngba o de waju re o da omije omije da latara anu ati keti nbe lara re tori lara onisoro ni zakaruka dolla dolla zakaruka ise dolla dolla egbin sangwa mi egbin farta fat minka egbin nijo kan oranti re latara dada to se fun farta fat ofo ori giga latara re annatun warannatun ojo oke o pariwo latara adunun to se fun wasababta dam'a fi talalin nijo kan iwa nabi da omi je latoju re bo ti wa kan sile ele talalin to kan sile ele ori yan sara ani uli abutahiyatu len kana o si gin rugbin tin ta sansan omi je to jabo loju re sadatun fi baytiha sharafun sadatun ninu awon asiwaju wa awon ayawa fi baytiha sharafun nigbati wa annabi wonu ile re mimma sharafun giga o ba ile na mimma zayau latara ketin belara re alwujudatu tolong ba se fun sayyidun min nuri talaatihi asiwaju ni wa annabi wa muhammad ka to se pe min nuri talaatihi lati bi male bi bere kanatil a'radu wazatu gogo ntin be ati ntolon da lo pada wa se wa latara bi bere nuruhu aslu liwujudi imale wa nabi oni pile gogo sheda wa min nurihi injabati gayabatu latara male re ni gogo nti o si fi wa nuruhu aslu likiyani imale annabi ni pele gogo nkan wa min nurihi tilikal kiyanatu lati bi imale re na ni gogo ntorin ni ti jade anbiya'ullahi min azalin gogo awon annabi olon ni pele won lahum minhu irtishafatu lodo annabi ni won ti ri ja annabi giga ni min atoya ul malaikatu ninu ola ati ebun ti nbe lara annabi lolon ti yo malaika ato'una al alawiyatu awon ti won teriba fashe olon tawala yi giga
kamilun laula annabi lani kikpe laula kamala ti ba so la kikpe kamala tu lam takun yawman kamala tu ijokan ba ma ti pe sallallahu alaihi wasallam wala wil akwanu tamkusu an nurihi an nurihi to ba se yi pe gbogbo aye han ati gbogbo ntin be nbe awa so yi pe kolon yo imali annabi ko nbe fi lahazati ma tu laarin iseju kan gbogbo oni sima lam yazal fi sulbi muntakilan annabi ko ya gbogbo leni tin paro ara re ni baradi ni baradi ni baradi tatahadau alkarimatu ti olorun oba wa mu lati be bosibi lati be bosibi ti o se ni kaka fe ni nla lapale fi zuhuri sajidina lahu fi zuhuri sajidina lodo awon tin kirun tin belon tin se tolorun la nabi tin bosibi kan sibi kan lahu sajadatun wan kilabatu gbogbo awon tin sin lohun latare la nabi tin paro ara re titi to fi de ara sayyidina abdullahi ko to dara sayyidatina amina wa tabadda inda maulidihi o wa sele nbi ijo ti won bi majariyatun ajibatun majariyatun majariyatun sele ajibatun lawon kaima roma an yarimi aburahatun aburahatu gbero lati le loko fataramatu lihijaratu alan wa dawo ko jo funna inshiqaqul badri kana inshiqaqul badri sisan osupa si meji kana embe ninu ise iyanu to sele lowo annabi kama kana lisadri inshiqaqatu gege bo ti sele si gba aya re na ti won la si meji ninu ami ise iyanu wa qalilun hina baraka fihi die ta nabi gbowole to sadua le sarat fihi ziyadatu len kana odi kupo tawon eyan ole wa le lo tan nje ta nabi fe eyo mo nabi sallallahu alaihi wasallam na naju wayra ko ni to so ye sayyidina aba uraira on sanu hadisi ati sayyidina anas mun shan la annabi wa muhammad sallallahu alaihi wasallam wa pe n pe kun lo pa awon eyan wa kan wa jeun walima yahu onje na kini awon awusa ma n pe ni dambu awo ni nbi agbado abi dawa ni wa ma fi se bere fu bayi ni gbogbo onje na boya lo tu abo ti nbe nwaju ni annabi wa gbe kale sallallahu alaihi wasallam o wa gbo wale o sadua le o wa pe khadi mi e pe lo pe gbogbo awon sahabe wa ni kan ma wole mewa mewa bi gbogbo awon sahabe ti po to njo na oni kaluku je fi le ni wa qalilun ina baraka fi na'am sabaha almat'um fi yadihi annabi bu onje o fe fi senu gbogbo en tin be legbe re si ngbo tasbi ti onje na nse wal haso be na lokuta summa al utayna utaybat utaybat be na ni gbogbo awon nkan to ku lori sirisi bi igi bi be won se tasbi ngba ta do wa annabi sallallahu alaihi wasallam wa aqarra laistu mu'tarifan kinu o bohun nipase ba nabi ti je wazuba wazuba gege be na ni igala wazibu ati koko wafa wafa washatu washatu be na le wure oh hmm anakum la shangomi anakum la wa laisu kinu abi ben ona ni to sele si safina no awon khadimi annabi sallallahu alaihi wasallam annabi ranse lo si lukeji ba ti wa nbo wa ile suba lona
wọ́n wò pé ṣe kó wọn ń sùn bí kan ní ṣèbá nẹ́bì ló rẹ́ mi ń ṣe bó ti mórí sánà ni láàrin aginjù ni kò ní ń yọ sí bí kì ní ti yọ sí báyìí tó búra múramù ó ní fara rẹ balẹ̀ ana khadimu muhammad khadi ni annabi ni mi lẹ́nkanna kìnní ń ti lọ́ọ̀lẹ̀ ó tẹ̀rí ba ló bá bọ́ sẹ́yìn sẹ́yìnà sàfihàn ó ní bóun ti ń lọ bẹ́ẹ̀ ni ń gáìdì wọn títí tó ń fi jáde sọ́nà kó tó padà lẹ́sùnú ni wàzúbà ìgalà òun náà ní ìtàn tí mo sọ fún yín títàkù tí ọdẹ mú anabi nkọjá lọ ló gbóhùn ẹ anabi wa bá sọ̀rọ̀ wá tú takutí ẹsẹ̀ rẹ̀ kò pẹ́ tó lọ lẹ́ni tó dẹ takutí dé ó kí anabi anabi kí amẹ́kù mọ anabi lu ló bá lọ bí takutí rẹ̀ ó rápẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ló bá ní bàbá ẹ̀dákunṣẹ́ ẹ̀ bá ń rí yín tí takutí yìí mú anabi ni mo rí ìgalà ni níbo ló wá wà anabi lémi mo tú lẹ ní ẹṣẹ́ kí n mọ́ àṣẹ yín anabi nígbà mo kọjá lọ mo gbóhùn ẹ mo sì wáá bá ní n sọ fún mi pé láfẹ̀júmọ́ ẹ ló ń bímọ òun ní kóun sáré wá jẹun ní kọ́yàn òun lè ṣẹ́ kóun fọ́mọ mu ní takuté mú àmọ́ ká anabi dákun kó ṣàánú kó tún ń kalẹ̀ kóun lọ fọ́mọ ń lọ mú kóun padà wá ẹni wá wò pé irú ọ̀rọ̀ wò lélẹ̀ kò pẹ́ sígbà náà ní gala náà bá dé ó bá anabi sọ̀rọ̀ anabi bá kọjú sí pé ó ní òun ti dé kí n fi takútẹ̀ ń sìn lẹ́sẹ̀ ọkùnrin ń dákú lẹ́ǹkan náà gbàtí ó dìde ó ní ẹ̀dákun ta ni ó lẹ́mi ni muhammadu rasulullah ìjọ́n ló gba ìsìláàmù ó lóun yànda anabi ní kí gala náà máa lọ zuba nu ni wazibu ikoko abi abi zaril gafari adi allah ta'ala anhu umma siran ko to di ko di muslimi o wa lagbo eran ni koko kan wa bi koko nti de be na lo yo idati ìkòkò ń bá sọ̀rọ̀ bí èèyàn bí ibi ìlà ọwà tó ń sọ ẹran ọmọ pé ìmọ́lẹ̀ oríire ti sọ̀kalẹ̀ mẹ́dínà ni ó ní ìmọ́lẹ̀ oríire kí ni ìmọ́lẹ̀ náà ó lẹ́ni tó ń pè ní muhammadu rasulullah ni ẹ́ ó ní bẹ́ẹ̀ ni ó ní tó bá fẹ́ mú oríire rẹ délé tètè lọ kí wọ́n náà lọ gba ìsìláàmù kó sorí ire lára àbísàrí wa ń sọ fún kòkó náà gbá ó dàá mo ti gbọ́ ṣùgbọ́n àwọn ẹran tí mo fi kalẹ̀ nkọ́ ó ní tó wá ṣàdéhùn kọ́ lọ ọbẹ̀ èmi náà ṣàdéhùn pé gbogbo ẹ̀ màá ṣọ́ wọn dìẹ̀ nǹkan kan ò ní ṣe bó ṣe lọ mẹ̀dínà nù ni nígbà dọ́dọ̀ ànábì ànábì kí káàbọ̀ ó dákọ́ ẹ̀ ó sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún ó tún jẹ́ ìmọ̀ ẹlẹ́ǹkejì nígbà gbogbo ìsìláàmù tán tó ṣe ìtìráà ó padà wá ó débẹ̀ ìkòkò dúó dé kò fọwọ́ kẹrin kò ṣe nǹkan kan ó wá mú odidi àgùntàn kan ó dù ó sọ fún kòkò ní kòkò gbé lọ wazibu nù ni wàṣáàtù àti ewúrẹ́ àbí òun náà ni ijọ́ tilẹ̀ bíi dù tó fi poison sínú ẹran ewúrẹ́ tó ní ká gbé fún ànábì ó mọ̀ fún ànábì fẹ́ràn ẹ̀rẹ̀ ewúrẹ́ ó wá mọ̀ ọmọ òfin poisons bá ànábì ti gbé ẹran nì báyìí sókè ẹran tán ti dín tán ti sè náà ní sọ pé látàkù lè ní yàrá sùlá bẹ́ẹ̀ ń nàbí àsùnmù sànà àhólábì ìdù májẹ̀mí ìwọ ànábì lára àmì ìwọ ńbẹ̀ńbẹ̀ lábì ìdù ló sì ṣe ló fi sí anabi rẹ́yìn
o si lo ija nabi olohun o je salam fun gbogbo awon to ba je nje awon meji ko na ba awon meta gbogbo won lo annabi ni kala mulabi tori e na igbe mi ohun na tori awon to ku ni ki se tori annabi ki igbe san fun ra re Allah wa ba kugun alal annabi wa kugun alal barka kugun alal barka re eni la nsojo bi annabi eni la nsojo bi annabi